A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà, ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì ṣíṣẹ́ ogun Gòláyátì la fi kéde Dáfídì ní Ísírẹ́lì, yes or no? Ìwé Sámúẹ́lì kìíní chapter 17, mo kéde ẹ̀ ogun tó máa ṣe àfihàn ẹ pé ológo ńlá ni ẹ fáyé, kí òrùn ọjọ́ òní tó wọ̀, àjàṣẹ́ ló máa fogun ọ̀hún ṣe lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Kólósì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians chapter 2 verse 21 that says, touch not, taste not, and do not. Ẹsẹ̀ Bíbélì yìí ni Paul Apostoli ti kọ ìwé sí àwọn ìjọ Kólósì láti má ṣe fọwọ́ kàn, má tọ́ wò, má fọwọ́ bà á. Kí ni nǹkan náà? Àwọn nǹkan kan tí ó lè ṣe àkóbá fún ìgbé ayé ẹ̀mí wọn. Now from this verse is where Paul the Apostle has exhorted and written to the Colossians. They should make sure that they should touch not, they should handle not. What are those things? Those things that can affect their life negatively. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, Ọlọ́run 17:18-19 ẹni tí a ò kọ́ tí kọ́ ni ẹni tá ò dá tó dá ni, á mọ òkùnkùn tẹ́nikẹ́ni ò mọ̀ ló ti fi ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ ìran mi sí gbogbo èèyàn. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè. Now it's from this verse that the Lord has sent me to those who listen to this message on the team that says bail opportunity. Sérèsì kẹjọ ní sẹ́rọ̀ṣẹ́ kan báyìí nígbà tí case study wa ní sáà yìí ó jẹ́ ìdílé tàbí ẹbí Elimeleki tí a ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Rúùtù orí ìkíní ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkarùn rẹ̀. Ruth chapter 1 verse 1-5. This is the result of it, and our case study here is Elimelech family. And we are going to learn from the book of Ruth chapter 1 from verse 1-5. Ìwé Aláwí mi sọ pé rò ó kí o tó ṣe é nígbà tí English sọ pé decision effect goes beyond the decision maker. Ló fi jẹ́ pé ẹ̀yin èmi àwa àwọn tí Ọlọ́run rán ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí sí kí á tó gbé ìgbésẹ̀ kan ẹ jẹ́ á rò dáadáa kó wọ́n di pé àǹfààní ìdè tí ẹbí Elimeleki ṣàmúlò ẹ̀ tí ó gba ẹ̀mí mẹ́ta nínú mẹ́rin ní ọwọ́ wọn, àǹfààní irú bẹ́ẹ̀ á lọ ṣe àmúlò ẹ̀. Now that is why you and I that are listening to this message, we need to be very careful before we take a very decision, especially a decisive one, so that we can work about it, so that we can use this type of situation which Elimelech family make use, which is very opportunity that caused them to lose 3 people out of 4. Elimeleki, Naomi, Elimeleki ni bàbá, Naomi ni ìyá, Maloni àti Kilioni làwọn ọmọ méjì tí wọ́n bí. Àǹfààní tí wọ́n ṣe àmúlò ẹ̀ láti kúrò ní Bethlehem Judah nítorí ìyàn ẹ̀rọ̀ndàláyẹn famine láti lọ sí Moab tó jẹ́ ilẹ̀ òrìṣà. Ó dẹ̀ gba ẹ̀mí mẹ́ta kúrò nínú ẹ̀mí mẹ́rin tí wọ́n fi lélẹ̀. Now, the big opportunity that the Elimelech family make use of, because Elimelech is the husband and Naaman is the husband, but Mahlon and Diamond is the name of the 2 children. But because of the big opportunity used to leave Jerusalem, they left that place and went to Moab, which is those worshippers. That has caused them 3 souls. Dípò oúnjẹ tí àwọn wá lọ sí Moabu, wọ́n fẹ́ kú látọwọ́ ebi ní Bethlehem Judah tó jẹ́ ilẹ̀ Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ẹ̀mí mẹ́ta ló sọnù o. English sọ pé see problems, see opportunities. Ìbá jẹ́ pé Elimeleki tó jẹ́ ọkọ tó jẹ́ bàbá àbí Naomi fúnra ẹ̀ ló gbé ìgbésẹ̀ yìí àbí kí àwọn 1+1 yìí náà kí wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan gbé ìgbésẹ̀ pé Ọlọ́run ṣé kí á gbé ìgbésẹ̀ kúrò ní Bethlehem Judah yìí nítorí ìyàn ká sún síwájú nítorí àtijẹ àti mu. Bóyá ẹni tí ó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ ìbá ti dá wọn lẹ́kun, ìbá ti dábù wọn, ìbá ti interrupt wọn, ìbá ti sọ fún wọn pé ẹ jókòó ẹ má kú omi o, ó léwu o, wọn ṣe bẹ́ẹ̀. Now, all this for sure. No, had it been, or they have taken that decision, maybe Elimelech himself or Naaman, or they have jointly seek the face of God to ask of a truth that was famine. But had it been, they now wait up and ask God, Lord, do we live here? Do we live in Judah and went to Moab? They did not ask. So they just took the veiled opportunity by themselves and waiting. Maybe had they been, they have asked God, God would have even leaked them. Kí á travel ká kúrò lórílẹ̀-èdè kan lọ sí orílẹ̀-èdè mi torí pé tí mò ń ṣe yìí gbogbo ayé ló ń gbọ́ wa home and abroad. Nàìjíríà làwa wà tí a ti ń ṣe tí Ọlọ́run náà wà yìí, kábíyèsí Ọlọ́run. Àwọn kan jẹ́ ará òkè ọ̀hún tó ń gbé kódà tí wọ́n ń ṣọmọ bí tí wọ́n ń gbọ́ wa náà jẹ́ pé Ọlọ́run ṣètò ẹ̀ pé kí wọ́n wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà tó kàn yìí. Ká wá kúrò nílùú abínibí ẹni, ká wá travel lọ sí ibòmíì. Èmi ò rò pé ẹ̀ṣẹ̀ ni o. Ká relocation pé nígbà tí nǹkan ò rọ̀ṣọ̀mù níbí, á rọ̀ṣọ̀mù lọ́hùn. Kì í sí ẹ̀ṣẹ̀ lójú èmi ẹ̀yin àwa àwọn ṣùgbọ́n ẹnìkan wà tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ tó bá jẹ́ àǹfààní tó máa dógún
tó máa di wàhálà tó máa gba ẹ̀mí ni tá bá bí Ọlọ́run léèrè tá àṣàmúlò àǹfààní bẹ́ẹ̀ ǹjẹ́ ò dàbí. Now, there is something wrong in it when you believe that, okay, you want to go to another country, leave your native country and be left for another place. Maybe there's nothing wrong in that. Or maybe you want to relocate to another place. Just feel that, okay, maybe that place will be better than where you are. There's nothing wrong with that. But had it been, if you did not just make use of that such veiled opportunity, but we seek the face or who does know the end from the beginning, then it will have been easy because you will have taught us. Nígbà tí challenges ìdojúkọ wà ní ìlú tí à ń gbé níbi tí a wà ilé iṣẹ́ tí a wà ká tí wàá pààrọ̀ ilé iṣẹ́ ká pààrọ̀ lọ sí ilé iṣẹ́ bòmíì ká kúrò nílùú tí à ń gbé lọ sí ìlú bòmíì àbí ilé ìgbé tí a yá gbé a fẹ́ kú omi lọ bòmíì kì í ṣe tí ó burú tó bá di o nítorí pé a ní àwọn nǹkan tó jẹ́ pé ó dé ìṣòro ìdojúkọ challenges kò mú yes kò rọṣọ mọ̀ àwa wò pé ká gbé ìgbésẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ohun tí mo sọ nìyẹn o àmọ́ ṣùgbọ́n bọ̀ṣá ó lè jẹ́ ogun fún ẹlòmíì tí ò gbọdọ̀ kúrò níbi tó wà tó jẹ́ pé Ọlọ́run tó mọ ìparí ṣáájú rẹ̀ làbá bi léèrè o ohun tó kó bá ẹbí tó jẹ́ case study yìí ẹbí Elimeleki yìí ó ní pé wọ́n gbàgbé àwọn nǹkankan àti nǹkankan tí ẹni tí àwòkọ́ tí kọ́ ni kọ́ mi ẹ jẹ́ ń jíṣẹ́ fún yín. Now, not this for you. There's something wrong in it. You want to change where you are living. Maybe you don't like that house, you want to change another house, or you want to move from one place to the other. There's something wrong with that. You want to leave that company, you want to go to another company, or move from one office to the other. It is good. Maybe they are paying you more for that, but we need to ask. We need to be led. Can I take this also step? And even they have taken it, maybe because it may be one of the sources of the warfare of one battle for you and me. That is why we need. Ohun tí ẹbí Elimeleki gbàgbé number one òun rèé gẹ́gẹ́ bí ẹni tí àwòkọ́ tí kọ́ni ṣe kọ́ mi ni o pé Ọlọ́run ni olùrànlọ́wọ́ ẹ̀dá àwọn gbàgbé ẹni níṣẹ́ ni wọ́n rò pé èèyàn ni olùrànlọ́wọ́ ẹ̀dá English ṣàmì pé help does not come from abroad but above. Ọlọ́run tó dẹ̀ jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀dá yìí ó sì lè ràn ní lọ́wọ́ ní èní ní ọ̀la ọ̀túnla títí ayé yes or no capital yes lọ́dọ̀ tèmi. Now, one of the things that Elimeleki family forgot is this, that they are forgetting that God is the only one that can just help somebody. There's no woman that can help somebody. Maybe had it been they have known that, that is the first mistake they made because they thought that, oh, help will come from that place. And you can see, because they did not even take that ohun kejì tí ẹbí Elimeleki gbàgbé ni pé ẹni tó bá wà níbi tí Ọlọ́run tó dákú tí kò nípa tó ń dájú tájọ lè jẹ he that sent me ẹ má wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà ní ààbò Ọlọ́run máa ń dájú lórí ẹ̀ yes or no ibi tí Ọlọ́run fẹ́ kí wọ́n wà Bethlehem Judah làwọn ti kú òye o ìyàn ebi lórí wọn kó mẹ́yìí o kábíyèsí Ọlọ́run ààbò Ọlọ́run ó sátẹ̀ ló sùọ̀ lórí ẹni tí ó bá wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà àmọ́ tó bá ti kó mẹ́ ìdàkejì ẹ̀. Now, the protection of God is so sure for whoever is where the Lord wants him or her to be. No, the moment you did not live where you are, no matter the battles, no matter the challenges, everything, the protection of the Lord will be so sure. But the moment you leave that place, then the protection of God is not sure. Ìkẹta tí àwọn ẹbí Elimeleki gbàgbé tó jẹ́ pé wọ́n fi gbèrú ìgbésẹ̀ tí wọ́n gbé dípò tí wọ́n bá bí Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run Ísírẹ́lì tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ lẹ́rẹ̀ wò ni pé àwọn gbàgbé pé ìgbà tó le ìgbà tó kan ìgbà tí ò dùn ìgbà tí ò mú yẹ̀sì tó jẹ́ pé small letter no àbí capital letter no ló bá dé kì í lọ títí English ṣàtọ̀ pé tough time never last but tough people do when the going gets tough the tough get going. Wọ́n gbà ṣé gbogbo àwọn tó wà ní Bethlehem Judah nítorí yàn ṣé gbogbo wọn ló wá fìlúlẹ̀ náà sápò ń bẹ ni rárá o. Now, the third thing that the family of Elimeleki forget is this. They are forgetting that even despite that they are facing such tough times, they are facing such challenges, even what they are facing, despite the fact that I was farming, that if it's capital no or even capital letter no, then it does not last. God knows how he's going to deal with them, even to solve that problem. That is why that whatever you and I may be facing, you should know that at least it's just for a little time because it is tough time people that will last. Ohun kẹrin tí ẹbí Elimeleki gbàgbé tí wọ́n fi gbèrú ìgbésẹ̀ tó gbé ìgbésẹ̀ àbámọ̀ yìí kábíyèsí ẹ̀ lọ ìgbésẹ̀ ayọ̀ ní kí wọ́n travel out o kó relocate kó lè ṣe kan bọ́ sí gbòmí ilé ìgbé tó ń gbé kó decide fúnra ẹ̀ gbogbo ẹ̀rọ máa ná kò sí tó burú ó dáa àmọ́ ẹnìkan wà tó jẹ́ pé gbogbo nǹkan ló mọ̀ gbogbo nǹkan lórí òní Ọlọ́run àbá bílèrè o kéèyàn má lọ ṣe àmúlò àǹfààní burúkú bí tí àwọn ẹbí yìí tó jẹ́ pé ó gba ẹ̀mí mẹ́ta kúrò lọ́wọ́ wọn yìí English ìṣàmì sọ pé places does not make people it is people that make places. Ohun kẹrin tán gbàgbére gbogbo ìlú orílẹ̀-èdè iléeṣẹ́ iléègbé tó mú yes tó rọ̀ṣọ̀mù tó ń gbádùn lẹ́ni báyìí ṣé áńgẹ́lì ló ṣe bẹ̀ ni àbí òfurufú ló ṣe bẹ̀ àwọn èèyàn bẹ̀ náà ni wọ́n ṣe bẹ̀ Bethlehem Judah tí nǹkan dagun yìí tí ò mú yes yìí ọwọ́ àwọn èèyàn náà ló wà kí la máa ṣe láti borí ní àwọn bá gbégbèsè lórí ṣùgbọ́n jákò mi wọn kò tán ẹ̀mí mẹ́ta sọnù.
Now, that is why it is very good to always seek first before you take a decided decision. This is the number 4 thing of that they forget. Forgetting that even where they were going, it is people that are there that make that place to be like that. And even that Bethlehem Judah that have left, it is the people that are there. Instead of them to now wait, because we could recover and we know that it is not everybody that were there that even left Bethlehem Judah at that time. And it's not all of them that died. So it is better that to know of a truth, to move from one of it to the other, to relocate is good, to do this is good. But we need to ask who knows the end from the beginning. Ohun ìkarùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí a ò kọ́ tí kọ́ni ṣe kọ́ mi ni mo ṣe ń jíṣẹ́ yìí o tí àwọn ẹbí Elimeleki gbàgbé tó fi wò pé wọ́n kù gbùgbé ìgbésẹ̀ pé já traveller jọ wọ́n gba Moabu lọ kábíyèsí Ọlọ́run. English ìṣàmì sọ pé God does not promise to take you over but to take you through kábíyèsí Ọlọ́run. Àwọn ẹbí Elimeleki yìí wọn bí ò bá jẹ́ Ọlọ́run ló pè tiẹ̀ bí ò bá jẹ́ òǹgan ló wà ń díẹ̀ tó gbé ìgbésẹ̀ pé mo fẹ́ build mo fẹ́ train ọmọ mi ẹni yìí nítorí ọjọ́ ayé torí ọ̀la ògo á fààyè gba àwọn ò mọ̀ pé ìlàkọjá àwọn tó jẹ́ ti Ọlọ́run tó dákú tí kò nípa kì í ṣe pé kò mọ̀ nípa ẹ̀. Now, the fifth thing that they forgot to forget is this. And that thing is that the God that allows such thing to happen as at that time knows about it. Maybe it is even God that even allowed it so that he can even taught them some lesson, so that they can even allow them to happen, so that they can know that, okay, this is God that is under it. So he know how he's going to go about it. He know how he's going to take them even through it. Mo ka Bíbélì mi dé ìwé ìjáde lọ àwọn Ísírẹ́lì Exodus orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìdínlógún ẹ̀ Exodus chapter 13 verse 17 to 18 bẹ́ẹ̀ pé Ọlọ́run mú àwọn Ísírẹ́lì lọ ilẹ̀ ìlérí kò mú wọn gba ibi tó yá kò mú wọn gba shortcut ó mú wọn gba ọ̀nà tó jìn ṣé wicked God wá ní rárá o ó fẹ́ build wọn ó fẹ́ train wọn lórí ibi tó mú wọn lọ yẹn tán bá débẹ̀ tán kó má di pé wọ́n gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀. Ọlọ́run mọ̀ nípa ìlà kọjá tó ṣẹlẹ̀ ní Bethlehem Judah àti báwọn ẹbí Elimeleki ò ní eléyìí lọ́kàn wọ́n gbàgbé pé Ọlọ́run lè mọ̀ nípa tí wọ́n ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni wọ́n ṣe pé jẹ́ káwọn gbé ìgbésẹ̀ láti ran ara wọn lọ́wọ́ láti bọ́ lọ́wọ́ yàn ṣùgbọ́n ṣe láti pé àǹfààní tí wọ́n múlò ó kì wọ́n sínú ìdè ẹ̀mí mẹ́ta bọ́ nínú ẹ̀mí mẹ́rin. It's a pity that the fifth one that they forgot to know is this, that at least if it is God that is even under it, is God that allowed it to happen, then he knows how he's going to take them through it. Now, to the extent that when they now take the opportunity, which is very opportunity, why? Just because of that famine that has hold them. Now they have to take that decision that cost them 3 lives. Àtọ́ wọn ti gbé orin dé o, àǹfààní tí ò dá ló gba Elimeleki, ló gbà lọ́wọ́ Naomi, ló gba Maloni àti Kilioni lọ́wọ́ ìyá wọn tó jẹ́ Naomi. Yes or no, capital is ní o. Traveling dá, ká relocate dá, ká gbé ìgbésẹ̀ ká pààrọ̀ ilé iṣẹ́, ká pààrọ̀ ilé ìgbé kò sí tó burú bẹ̀. Ìyẹn lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ènìyàn ṣùgbọ́n ẹnìkan wà tó jẹ́ pé ó mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀ ẹ̀ ṣe já bí lérè wò kó sọ fún wa pé kó mẹ lọ bí kó lè mú yẹ̀sì fún ẹ ó yá jókòó bẹ́ẹ̀ mo létò fún ẹ ìlà kọjá ìdojúkọ yìí ó máa tán náà láìpẹ́ yìí ṣùgbọ́n nígbà tá a bá wọ̀ pé jẹ́ ń ṣe àmúlò àǹfààní bówó ni máa ná máa process ra mi ó lè padà má mú yẹ̀sì kó wá di ogun bí ò tiẹ̀ gba ẹ̀mí tí kì í sọ nípa ẹ̀ ẹnìkan máa ń pè mí láti Dubai nígbà náà kábíyèsí Ọlọ́run ó dé ìkóríta kan ni mo pinnu pé láti bí mi ò lè máa fi owó tèmi láti máa pè kò rówó padà wálé kò mú yẹ̀sì fún lọ́hùn olọ́kọ obìnrin ni kò síṣẹ́ ṣé wọ́n ju ẹ̀sán ni ó lè òun process ẹ̀ lọ́bẹ̀ náà ni ó dọ̀hún tó kò mú yẹ̀sì fún ni o ẹnìkan náà tó sọ pé yóò máa pè mí náà ni ìgbà tí mo rí pé ó dà pé eléyìí ó tún èmi tí mi ò tí ì ní ó tún ń ṣe àkóbá fún mi látàrí pé ìpè ọ̀rọ̀ sọ jáwó ni mo sọ pé eléyìí tó àìmọye tí ó wà níbi tí wọ́n travel lọ àìmọye tí ó wà níbi tí wọ́n pààrọ̀ iṣẹ́ lọ àìmọye tó wà nílé mi tán lọ gbà tí wọ́n rò pé táwọn ti kó ń bí ogun yẹn tán pẹ̀lú àìsàn wọ́n débẹ̀ tó bá di àbábọ̀ ńlá wọ́n ti gbé orin dé. Now, know this for sure. It was the very opportunities that the family of Elimelech make use of that caused them the death of the husband, which is Elimelech, and their 2 children. That is why Mahlon and Chilion. Could you believe that to travel abroad is good? Could you know that to change office is good? To change company is good. To relocate to anywhere it is good. Maybe you are going to spend your money and you have that money, no problem. But instead of you to just take that big opportunity, why not ask it before? I've seen somebody that is in Dubai that we used to call, we used to put together. When I discovered that at the end of the day, I'm the one that is even using my money. To the extent that she said, no husband, no work there, that's nothing. I said, at least, no way, even to come back. So, and this being that maybe they have asked even the old now, he that knows them from the beginning, before he left, then it should have been easy for her that maybe she should take them back on that journey or not. So it is good, but before you do, let us continue to ask. Ìkéde kan wà mẹ́rin tí a gbọ́dọ̀ gbọ́ kó tó di pé a lọ kọrin àti àdúrà tó ń gbédè yìí o. Ẹ fetí sí ìkéde yìí, má
Masokumo Word and Prayer Conference 2025 tí National Headquarters wọn wà ní 10B Masokumo Street Mainland Phase 2 Ogijo Ogun State fi tayọ̀tayọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ youth àti gbogbo ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tó ń retí ìmúṣẹ àlàyé pẹ̀lú gbogbo ẹni tí kò tí sọ ìrètí nù síbi ìpàdé àpérò gbogbogbò ọ̀rọ̀ Ọlọ́run ọlọ́dọọdún Annual National Conference níbi tí ìdánilẹ́kọ̀ọ́ ìbéèrè àti àdúrà ọlọ́jọ́ kan ti máa wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025 nínú ọgbà ìgbàlejò tó ń ti gbọ̀ngàn ayẹyẹ Tungba FM tó wà ní Tungba Close Ọ̀nàfọ́kọ́ Estate Ìtàlùwò Ìkòròdú bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀ ọ̀fẹ́ ní ìforúkọsílẹ̀ registration is free ẹni ọdún 17 17 years old ni Joseph nígbà tí Ọlọ́run fi ọlá ògo ẹ̀ hàn tó ṣe lẹ́ni 30 ọdún 30 years ẹ̀yin tí ẹ fẹ́ mọ ẹ̀bùn tí ẹni láyé nǹkan mẹ́jọ wà tó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́bùn kí ẹ̀bùn tí o ní lè wáyé fún ìwọ náà níbi gíga bákan náà ni nǹkan mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ gbáradì fún gẹ́gẹ́ bí alálà àtẹni tó lẹ́bùn gbìyànjú láti wà níbi àpéjọ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí ó wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí for seat reservation tàbí ìwádìí nọ́mbà yìí ní kẹ́ WhatsApp 08056055062 08056055062 WhatsApp only ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní títí ayé Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. Ṣamọ̀nà Jésù ṣamọ̀nà ṣamọ̀nà bàbá wa ṣamọ̀nà mi ta ni ẹni náà tí kànlẹ̀kùn ọkàn mi Jésù Olúwa ló kànlẹ̀kùn ọkàn mi mo ti ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún Ọlọ́run mi mo ti ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún Olúwa mi wọnú ọkàn mi máa bọ̀ owó Ọlọ́run mi. Mọ́lá yóò fi mí lẹ́wọ̀ ọkọ̀ òsì. Táàyè bá wà já pariwo orúkọ Jésù. Olúwa ìṣẹ̀lẹ̀ tó máa mú mi kúrò lábẹ́ divine coverage. Ìṣẹ̀lẹ̀ tó máa mú mi kúrò lábẹ́ divine coverage. Ìṣẹ̀lẹ̀ tó máa mú mi kúrò lábẹ́ divine coverage. Ìṣẹ̀lẹ̀ tó máa mú mi kúrò lábẹ́ divine coverage. Má fi wọ̀, má fàyè gbà, má fàyè gbà, má fàyè gbà, má fàyè gbà. Ìṣẹ̀lẹ̀ tó máa mú mi máa yára wọ̀ mí kúrò. Ìṣẹ̀lẹ̀ tó máa mú mi kúrò lábẹ́ àwọn ọmọ Ọlọ́run má fàyè gbà, má fàyè gbà. Ìrìn àjò tó máa gbọ́mọ báyá lọ́wọ́ mi. The journey that will cause me by the children and wife from me. Mọ́ mi lọ́wọ́. Oh, don't let it be possible for me. Láti lọ sọ́dí ẹtì. Don't let it be possible for me. Aya mi, lágbà ẹ̀mí àwọn ọmọ mi nítorí ìpàrọ̀ ayé. Sọ́dí ẹtì. Because of the location for anything. Lord, láti don't allow it to happen, Lord. Amen. Blessed tó máa di ogun. The step that I will take that will cause me to regret it. Dábù mi nítorí ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nítorí ìgbésẹ̀ bẹ́ẹ̀ dábù mi. Nítorí ìgbésẹ̀ bẹ́ẹ̀ dábù mi. Nítorí ìgbésẹ̀ bẹ́ẹ̀ dábù mi. Because of shortcuts, intervene me, Lord. Èmi ti gbé ojú mi sórí òkè sí ọ. Èmi ti gbé ojú mi sórí òkè sí ọ. Financially, ẹni tó tó lè gbà bàbá wa ràn mí lọ́wọ́ ọba mi dá sọ mi dúró. Sórí ayé mi náà láti orí ọba mi dá sọ mi dúró. Ìta ayé mi náà padà. Ìta ayé mi náà padà. Ìdánimọ̀ ìzọ̀. Ìgbà mi náà padà sílẹ̀. Sí ọ̀pọ̀ ọjọ́ òní tó wọ̀ sí ọ̀pọ̀ sí ìdánimọ̀ ìzọ̀. Láì ní kúrò lọ́rọ̀ mi. Kí ìgbà ọ̀pọ̀ dé báyìí mi náà. Kí ìgbà ọ̀pọ̀ dé báyìí. Kásẹ̀ ìfẹsẹ̀ olúwa. Kí ìgbà jẹ́ yóò àti ìgbà jẹ́ yóò àti ìgbà àwọn ènìyàn. Lu èmi náà fún ohun tí ó dára. Nílé tí mò ń gbé. Lórílẹ̀-èdè tí mo lọ. Ọdún tó ti bá ti bára mi. Ìròyìn tí mo bá ti bára mi. Olúwa
kí ìlàkọjá mi ó ṣẹ́pọ̀ sí Jẹ́ kí rere ìlàkọjá mi ó ṣiṣẹ́ pọ̀ sí rere. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. Gẹ́gẹ́ bí According to ọ̀rọ̀ your rẹ. Wá sì mọ̀ pé gbogbo ló ń ṣẹ́pọ̀ sí rere fún àwọn tó wà lọ́wọ́. Lọ́wọ́ ó fẹ́ yọ ọtí ẹ̀ jẹ́ kí ìlàkọjá mi ó ṣe jẹ́ ó ṣiṣẹ́ pọ̀ sí rere. Jẹ́ ó ṣiṣẹ́ pọ̀ sí rere. Yóò ṣiṣẹ́ pọ̀ sí rere fún èmi. Lúùkù 21:19. Ó lè yóò sì padà sí ẹ̀rí fún yín. Èyí mo ń là kọjá. Tí mo là kọjá, bàbá sọ́dí ẹ̀rí. Let my challenge become to testimony. Yẹ̀yẹ́ mi sọ́dẹ̀ Let ẹ̀yẹ́ my testimony. yẹ̀yẹ́ mi Let my challenge become to ó testimony. jẹ́ kó pẹ́ di alẹ́ In the name of ayọ̀ Jesus. lówùrọ̀. Jẹ́ ká yọ̀ All my prayer challenge to testimony. Turn my challenges to testimony. Amen. Finally, Olúwa, Lord, má jẹ́ miss ètò rẹ̀ Má fún jẹ́ mi. miss ètò rere rẹ fún ayé Má mi. jẹ́ miss àwọn ètò tó Má wà jẹ́ lórí miss mi. your book that I have on my life. Tẹ̀lé, má jẹ́ miss wọn. Step by step. Má jẹ́ Don't let me miss miss wọn. your step. Don't let me miss your step. Don't let me miss Ọjọ́ it. ayé mi, Your ìgbà divine tó love ní for fún my yà mí. life. Àwọn mi, Don't let me miss it. Olúwa ní gbàdúrà. Amen. Ẹ kú oyin náà fún series 9. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ níwà. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogún ẹ̀mí dání fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogún ẹ̀mí dání fún Júdásì o. Júdásì fètì ẹ̀ pokùnso. Ogún ẹ̀mí dání fún Géásì o. Géásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ká mẹ́rin wá ní Bólú àti fẹ́, amen. Ọlọ́run tó ń lá ọmọ mi, mi ò ní wáìtì o. Pastor Dr. Mrs. Margaret, Olúwarẹ̀mílẹ́kún wáìtì mi, mi ò ní wáìtì àníwá ara wa ti ráyè. BA, Ọlọ́run tó ń lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́. Jésù, Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà. My name is Yoagbola, God of Masokumo. You are alive forever.